Hello. Ẹyin lè jí wa lọ́wọ́.
dété té ja wolé ka sin olorun wa ka sin baba wa ewo ti elejo ti mo n ba ro won pe yan were n tun ba wijo se were fe di meji ni bibeli ni wi pe igi kigi ti baba mi o ba gbe ti gbogbo ti gbogbo la fa tun ko ba me o o kan be ni suru iyo bo fun oni iyo bo fun salaye oni ejo ori ni soke eyin enu ona ka si je ni soke eyin le kun aye laye o to Rebecca kore Oma sake Oma mi o iwo lo npe ri mi soke Nous sommes là, qui nous voit aussi un soin, non? Comme bien, on met des funis. On le prend au wa, ok, ça. J'ai mis l'on bas, oui. Il voit du monde, oui. Il voit du monde, moto. Et puis l'on prend ta jora. Ah, il y a des couleurs, nous qui on va venir nommer. On va venir nommer. Ah, brother, Papa, you are never born again. Daddy, I'm a child of God. Shut up! Baba Ijo, ohun ta se, a se pa money o, Baba Ijo.